Akunle Afuapẹ aka Mr. Lambebe Baisi ba wa. Oruko mi ni Oluwatobi Kashama Dupe. Oruko mi ni Alhaji Ade Abolore aka Ameja. Mi so di kola mi le kan abi ti mo yan mo si ancestor. Oruko mi ni Leyin Adinka aka Pastor Adenide Emmanuel aka Ayle. Ibi ni tebi lo mi ni to ba kun ni 10 million naira bayi ti mo se ma na mo se di pole nja ayida gbo won to ni ide owo nta awon yan wa hungry awon yan wa stranded ara won yan ti gbe koju a ko saanu lo rai ma saanu elekeji ma lo da oko iyen agbe afoko soro ayiwa da tete 10 million ti to eni pe ti oba fun mi ni 10 million laarin 1 hour ipe se mo le notan mo le notan na emi gogo so je pe daddy mi olori awon lapo ni ma ya awon eyan lowo god aye ta wa aye awon eyan ni lowo so between 30 minutes mo ti na 10 million to 10 million abi be ba o mo se le na laarin wakati gege bi temi o ma koko open account fun awon omo mi ti mo bi lati be ti bi o ale ta ti ma fi bi 3 million account awon omo mi I'm going to go to the house. Tori mo fi producer ni mi laarin 1 hour yen mo ti pin owo ko le to mi gan lati bi yafin e jo npe olorun e ko wa o 10 million laarin 1 hour ba mo se le na ma ti mo pepsi ati gala ni tori ambassador awon pepsi ni mi won ko ti fun mi ni certificate ni ma na ton laarin 1 hour ti ba ma ba joko si ile oni gala bayi ma je gala pa ma mu pepsi pa mi oni jeji o e wo si mi o laarin 1 hour number 1 business lo yen ma ba lo ma fi ra le ni lese kese o ni ma fi ra le to bo se ma je ni yen won so pe ta ba fun mi ni 10 million laarin 1 hour ba o le ma se ni emi o ni ro nu kokan ti mo ye wa leyin bi ti je suya n dede oni suya ti le bere suya 10 million naira o tan ide e na ni ma ti je gbogbo e tan